Epísẹ́lì kẹta ti Jòhánù, orí kìíní. Ìkíni. Alàgbà sí Gáíù, olùfẹ́. Ẹni tí mo fẹ́ nínú òtítọ́, olùfẹ́. Èmi ń gbàdúrà pé nínú ohun gbogbo, kí ó lè máa dára fún ọ, kí ó sì máa wà ní ìlera, àní bí ó ti dára fún ọkàn rẹ. Nítorí mo yọ̀ gidigidi nígbà tí àwọn arákùnrin dé, tí wọ́n sì jẹ́rìí sí òtítọ́ rẹ. Àní bí ìwọ ti ń rìn nínú òtítọ́, èmi kò ní ayọ̀ tí ó pọ̀ ju èyí lọ. Kí èmi kó máa gbọ́ pé àwọn ọmọ mi ń rìn nínú òtítọ́. Àjọṣepọ̀. Olùfẹ́, ìwọ ń ṣe iṣẹ́ ìgbàwọlé ohunkóhun tí ó bá ń ṣe fún àwọn tí í ṣe ará àti fún àwọn àlejò, tí wọ́n ń jẹ́rìí ìfẹ́ rẹ níwájú ìjọ. Bí ìwọ bá pèsè fún wọn lé ọ̀nà àjò wọn, bí ó ti yẹ nípa ti Ọlọ́run. Ìwọ ṣe ohun tí ó dára, nítorí pé nítorí orúkọ rẹ ni wọ́n ṣe jáde lọ, lé àìgbà ohunkóhun lọ́wọ́ àwọn kèfèrí. Ǹjẹ́ ó yẹ kí àwa kí ó gba irú àwọn wọ̀nnì, kí àwa kí ó lè jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú òtítọ́. Díótíréfè lòdì sí wa. Èmi kọ̀wé sí ìjọ, ṣùgbọ́n Díótíréfè, ẹni tí ó fẹ́ láti jẹ́ olórí láàrin wọn, kò gbà wá. Nítorí náà bí mo bá dé, èmi ó mú iṣẹ́ rẹ̀ tí ó ṣe wá sí ìrántí, tí ó ń sọ̀rọ̀ búburú àti ìsọkúsọ sí wa. Èyí ni kò sì tẹ́ ẹ lọ́rùn. Bẹ́ẹ̀ ni ohun tìkára rẹ̀ kò gba àwọn ará. Àwọn tó sì ń fẹ́ gbà wọ́n, ó ń dá wọn lẹ́kun, ó sì ń lé wọn jáde kúrò nínú ìjọ. Ọ̀rọ̀ ìyànjú. Olùfẹ́, má ṣe àfarawé ohun tí í ṣe ibi, bí kò ṣe ohun tí í ṣe rere. Ẹni tí ó bá ń ṣe rere sí Ọlọ́run ni, ẹni tí ó bá ń ṣe búburú kò rí Ọlọ́run. Démétírì lé ẹ̀rí rere lé ọ̀dọ̀ gbogbo ènìyàn, àti ti òtítọ́ tìkára rẹ̀ pẹ̀lú. Nítòótọ́, àwa pẹ̀lú sì gba ẹ̀rí rẹ̀ jẹ́, ẹ̀yin sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí wa. Ó dìgbà díẹ̀. Èmi ní ohun púpọ̀ láti kọ̀wé sí ọ, ṣùgbọ́n èmi kò fẹ́ fi tàdáwà òun kálámù kọ wọ́n. Ṣùgbọ́n mo ní ìrètí láti rí ọ láìpẹ́. A ó sì sọ̀rọ̀ lé ojúkojú. Àlàáfíà fún ọ. Àwọn ọ̀rẹ́ kí ọ. Kí àwọn ọ̀rẹ́ lé ọ̀kọ̀ọ̀kan.